16 lẹ́wọ̀n di 27 bẹ́ẹ̀. 16 náà ni. Ẹ máa ń ṣe ẹ́ báyìí. Ṣé 17 ni bẹ́ẹ̀? Ṣé 17? Ẹ má stress bàbá ẹnjìníà wa. Ó yẹ kọ́kọ́ jókòó sí kọ́nà tó máa náwó ni. Ẹ má stress wọn mọ́. Ẹ wò kò jù báyìí lọ. Ó jẹ wa. Àwọn ilé wa ọ̀gá tí wọ́n ti mú láìpẹ́ wà ní gbogbo lọ. Ọ̀gbẹ́ni yìí láìpẹ́ wa àwọn ọmọ tí tiẹ̀ ní wá. Ọ̀dà. A ṣe bí náà lẹ́kọ̀ọ́. Ó lè má ṣe yẹn lọ. Ọlọ́run mi mọ̀. Ẹ jọ àárẹ̀ tí wọ́n ta. Wàá mú létà, o tí ì ṣiṣẹ́ ó fẹ́ máa bú wọ́tà. Ẹ má fọ́ sí ẹ̀ hàn. Ẹ má máa fọ́ sí ẹ jù. Okay. Ẹ má gbà. Màṣíìnì yẹn torí ní a máa fún ní power lọ. Ṣé yẹ yín? Ẹ wọ ẹgbẹ́sẹ̀ jàre màá ti pamọ́ ládàá o. Jẹ́ ká ṣe bí nígbà tó ní ọ̀rọ̀ tó ṣe tán. Ìyá wà padà fi àtẹ̀lé lọ́gbọ̀ àyẹ̀wò rẹ̀. Ó lè dúdú ẹ̀pọ̀ lójú.